Àjọkẹ́ ọmọ Adékúnlé ó ṣàmọ́dún ọdọọdún làárọ̀ mọ́bí láàtẹ́ ó ṣàmọ́dún. Àjọkẹ́ ọmọ Adékúnlé ó ṣàmọ́dún ọdọọdún làárọ̀ mọ́bí láàtẹ́ ó ṣàmọ́dún. Alájọkẹ́ ọmọ rẹ̀ ló kú mọ̀ jẹ́ o. Alájọkẹ́ ọmọ rẹ̀ ló kú mọ̀ jẹ́. Alájọkẹ́ ọmọ rẹ̀ ló kú mọ̀ jẹ́ o. Àjọẹ́là ọmọ rẹ̀ ló kú mọ̀ jẹ́. Èyí tí mo bí Àjọkẹ́ Adé, èyí tí mo bí tí wọ́n fi ń pè mí o. Àjọẹ́là ọmọ rẹ̀ ló kú mọ̀ jẹ́. Alájọkẹ́ ọmọ rẹ̀ ló kú mọ̀ jẹ́ o. Àjọẹ́là ọmọ rẹ̀ ló kú mọ̀ jẹ́. Èyí tí mo bí Àjọkẹ́, èyí tí mo bí tí wọ́n fi ń pè mí o. Àjọẹ́là ọmọ rẹ̀ ló kú mọ̀ jẹ́. Àjọkẹ́ Adé o. Alájọkẹ́ gbéra lé odi ìdè okú ọdún. Àjọkẹ́ gbéra ní ilẹ̀ odi ìdè okú ọdún. Àjọkẹ́ tí mo fẹ́ràn ti ń fẹ́ kú. Ikú ò ní lè jẹ́ ọgbà lọ́wọ́ àwọn tó bí ọ. Àjọkẹ́ o, ọmọ Adékúnlé bí wọ́n mò ń pè rí. Àjọẹ́là mi ò kúkú ní òkú mi ò pé olú rárá. Ṣé báwọn òbí rẹ̀ lọ ní wọ́n mọ̀ kí ọ ní gbèdégbè ìjọpọ̀ òkú ọdún. Wọ́n ní orógbó ló ní ògbó, òbí ló ní òbí kú dànù. Àjọkẹ́ mọ̀ sàmì àṣẹ ọmọ nìyẹn lọ́wọ́ àwọn òbí rẹ̀ ó dàgbà. Níre níre là sọ̀rọ̀ àtàrẹ Àjọẹ́là Ayọ̀mídé máa gbọ́dọ̀ ẹnu mi àwọn òbí rẹ̀ ló gbé ń wá. Wọ́n ní wá máa bá wọn kọ́ mu wọn tí sọjọ́ bí lónìí. Orí ò ní fọ́ ọ Àjọẹ́là, orí ò kì í fọ́ lọ́ta orí rẹ̀ ò ní burú. Ẹ̀dọ̀ kì í dùgbì onírako lágbára Ẹlẹ́dùmarè ọba. Ó ṣọdún kan lónìí Àjọẹ́là, ó ṣọ̀pọ̀ ọdún láyé. Ó tọmọ ṣe fáwọn òbí rẹ̀ lágbára Ọlọ́run ọba. Ó yóò di ní àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìdá o ọmọ adúrúmọdé, ọmọ adúrúmọsùpẹ̀dì ìyẹjẹ, ọmọ aládìyẹ ògúngún wọ̀yọ̀wọ̀yọ̀. Eléyìí tí fẹ́ yẹn yé bí àwọ̀ kíngbi. Ayọ̀mídé máa gbódù ẹnu mi Ìjẹ̀bú níṣẹ́ ní àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ mo rẹ́yẹ mi òrókò, ọmọ mo rókò ẹyẹ sì ti fò lọ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ máyọ̀mọ́ tí ṣe ni ò lè pa nílé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ọmọ arójòjòyè, ọmọ náà ń tẹ ìbò nílé. Ìbò lówó bàbá yín lówó, èyìnbó lóògùn bàbá yín lóògùn. Àjọkẹ́ máa gbóhùn ẹnu mi. Bóhùn Ìjẹ̀bú àwọn ẹni wíníwíní. Àjọẹ́là bóhùn Ìjẹ̀bú àwọn ẹni wíníwíní. Àyè bá gbàjẹ́ bọ́ àfẹ́ni rẹ̀ tó kù jọdún àgẹmọ ọmọ alágẹmọ abidúró wíníwíní. Wọn kúkú mẹ́kún wọ̀gbọ́ sàbàrí ìbá ló kọ́kọ́ mẹ́kún wọ̀gbọ́ rẹ̀ mọ́ Abidjan Ìjẹ̀bú nìyí tí ń fọkọ rẹ̀ jápè náà. Àjọkẹ́ Adé o, Ayọ̀mídé ọmọ Adékúnlé, ó ti sọdún èyí náà. Àwọn òbí rẹ̀ wọ́n ló ṣe ní ìsìn, wọ́n lọ́mọ nìyẹn. Kò sí bó ti máa pẹ́nu ayé tó. Wọ́n nítorí ọmọ sàré rẹ̀ lágbára Ọlọ́run ọba. Ó wá ní tètè kú mórí ojú ọ̀la lójú rẹ̀. Ó tọmọ ṣe fáwọn tó bí ọsáyé lágbára Elédùmarè ọba kònà ní kò wọ́ òní kòkònà. Wọ́n ní fojú sunkún rẹ̀. Ayọ̀mídé o, pápá ló mọ̀ ń ṣe nílé àárọ̀. Fèrèkú gbọ́dọ̀ wọn yí kọjú kú lágbára Elédùmarè ní kọjú kú. Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ lọ́ní ìmọ̀ ọ̀bọ̀ nígbà gèdè kí wọ́n máa bá wọn kọ́ mọ́ àwọn. Wọ́n ní ó ti sọdún èyí ó sì ní ìsìntò owó tọ́ ọmọ táyé ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Wọ́n ní kú ò nípa ọ́. Àjọkẹ́ mọ̀ sàmì àṣẹ wọn ní ò ní ṣàìsàn, ò ní dòkú lójijì, ò ní dẹ̀ni aráyé ń wá lágbára Elédùmarè ọba. Ọmọ lómi àjẹ òwe, ọmọ lómi àjẹ òwa. Iṣẹ́ ọwọ́ mi mò ń ṣe yìí o. Ọmọ lómi àjẹ, ọmọ lómi àjẹ òwe, ọmọ lómi àjẹ òwa. Iṣẹ́ ọwọ́ mi mò ń ṣe yìí o. Ọmọ lómi àjẹ. Orí Àjọkẹ́ Àjọẹ́là ọmọ Adékúnlé tó bá níta ló ń dábí ẹnu tó níta ló rọ̀ bí òwe. Àdùfẹ́ ọmọṣẹ́wà lèmi ń jẹ́ lúmọ́rọ́ ní mílú màṣọ ajá nígboro. Lógún màṣọ ọmọ àfigbórùrú lé ológun ẹgbẹ́ ní mímọ́ líṣàbí ọmọ agbòǹgbò àkàlà.